tó mo kí yín o ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi wípé níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà ojú tẹ́ fi ń rí wa náà kò tún ní fọ́ àwa láò máa wá ẹ̀yin náà láò máa bá. Ó ti di gòbé o ó ti di gòbé o l'Ondo State wọ́n ti bínú àwọn Ondo ti faraya lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn Ondo ti bínú o pẹ̀lú ohun tí wọ́n ṣe yìí ó ti fi hàn pé yes wọn a ti ṣetán láti dìde fún òmìnira. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Ondo níṣe ni wọ́n fi àdá paná gidi ni wọ́n fi lé gbogbo àwọn alátìlẹ́yìn fún ẹgbẹ́ APC. Bẹ́ẹ̀ ni o, as the Ondo State governorship election ṣe rí gbogbo àwọn ẹgbẹ́ APC ni wọ́n fi àdá lé pé àníṣe àwa ò fẹ́ rí yín mọ́ lórílẹ̀ wa nítorí wípé èyí tẹ́ ẹ ṣe lórílẹ̀ wa ti tó a ò fẹ́ yín mọ́. Gbogbo àwọn ìyàgò ti gbọ́ wọ́n ti bínú wọ́n ti gbọ́ wọ́n ti bínú àbí ṣé gbogbo bí wọ́n ṣe ń treat àwọn ọmọ wọn ṣé kò tó kó bínú? Ṣé gbogbo bí Fúlàní ṣe ń pa wá yẹn ṣé kò tó káwọn ìyá gan dìde? Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti fàdá lé wọn wọ́n fi àdá lé wọn ni o wípé ẹ̀yin APC àfẹ́yìn mọ́ ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé pẹ̀lú báyìí ṣètò APC yìí náà ló tún padà win ní l'Ondo State abẹ́ẹ̀rẹ̀ lọ kẹ́ lè mọ̀ pé kò ń ṣe opinion àwọn èèyàn ló má tà mọ́ ìlú yìí ti tán. Bẹ́ẹ̀ ni ìlú yìí ti tán o abẹ́ẹ̀rí ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n kó ìyà jẹ wá ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n fi ebi pa wá síbẹ̀ àwọn ọdẹ míì nítorí owó nítorí 10,000 50,000 tó máa gbélé wọn lọ́wọ́ wọn wá tún fi kóra wọn sí ìyà ọdún mìíràn. Now ṣe rí i pé gbogbo ọmọ Yorùbá àsìkò ti tó láti la ojú wa. Ṣe rí i pé àsìkò tó tójú wa máa là nítorí a ò lè máa bá báyìí lọ bẹ́ẹ̀ ni a ò lè máa bá báyìí lọ. Ọjọ́ wo la tó fẹ́ bọ́ ẹ sọ fún mi torí ẹ̀ la ṣe sọ fún yín pé ẹ jẹ́ ká dìde fún òmìnira ẹ jẹ́ á dìde. Ẹ̀yin náà rí báyìí ṣe l'Ondo State ṣe rí bó tilẹ̀ jẹ́ pé àwọn APC wọlé ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wọn pé àní gbà fún yín mọ́ níṣẹ́ ẹ lè wá ṣe o kẹ dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí sí o ṣùgbọ́n pé ìbò táwọn gangan àwọn ò ní fún yín mọ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni gbogbo wa dìde pé a máa gba òmìnira wa ni ṣé ẹ mọ̀ pé apá Nàìjíríà gan kò ní ká mọ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe ń sọ pé a máa dìde gba òmìnira wa apá Nàìjíríà ò máa bọ́. Torí ẹ̀ la ṣe ń sọ pé ẹ jẹ́ ká tú yáyá ẹ jẹ́ ká tú yàyà ẹ jẹ́ ká gba òmìnira wa ẹ jẹ́ ká gba ara wa kúrò lábẹ́ ìyà Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn ń sọ. Ọ̀kan ló ní APC ìṣègò tí ó ṣùgbọ́n wọ́n padà borí. Ìkan tún jẹ́ kó yé wa pé lóòótọ́ pẹ̀lú gbogbo bí wọ́n ṣe sí àwọn ẹgbẹ́ APC àwọn APC náà ló win láti fi jẹ́ kó yé yín pé ìlú yìí ti dàrú. Bẹ́ẹ̀ ni ìlú yìí ti dàrú kò sí kankan bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni nítorí ìgbà tó kan máa sọ̀rọ̀ ó ní ẹgbẹ́ APC iṣẹ́ ibi ni wọ́n wá ṣe sí Nàìjíríà wípé ṣe rí gbogbo àwọn tó sọ̀pọ̀tì wọn wípé àrọ́mọdọ́mọ wọn á jẹ nínú ìyà yìí. Ṣé mọ̀ pé Yorùbá tó ní ọmọ tó ní ìyá òun ò là ọmọ tó ní ìyá òun ò ní sùn òun náà ò tún ní fojú kó oorun òun lọ̀rọ̀ àwọn náà ọmọ tó ní ìyá òun ò ní sùn ni kò ní fojú kó oorun nítorí wípé bó ṣe ń tà wá sóko ẹrú yẹn àwọn náà á jẹ́ ń bẹ̀. Wọ́n ní ṣe rí gbogbo àwọn àyà àgbàlagbà tí wọ́n go against APC ní Ondo State tán dẹ̀ dúró wípé àwọn ò ní gbà kọ́ dẹ̀ dúró ti iṣẹ́ APC wípé àwọn ò ní support wọn ẹ máa rí wípé àwọn APC ọwọ́ wọn máa bọ́. Ṣùgbọ́n ibi téèyàn kan ti ń gbé sókè lẹ́nìkan ti ń rẹ̀ wálẹ̀
That is Nigeria for you. Nigeria we hate àfikọ́lọ̀ ń ṣàánú wa ni. Ọ̀kan ní tó bá jẹ́ pé àti ẹ̀ mọ̀ pé ẹgbẹ́ APC ló máa mú wàhálà bá wa ní àníwulẹ̀ gbé ìbò fún wọn títí tó fi gbé wa dé bíbá yìí. Bẹ́ẹ̀ ni àníwulẹ̀ gbé ìbò fún wọn nítorí àṣetán ò dáa pọn. Ọ̀kan tí ẹni ṣe ráwọn ìyá yẹn ojú wọn ti rí ṣégè nígbà yẹ APC ó jẹ́ kó dùn gan ti APC gan fúnra wọn tí anybody ò bá sọ fún wọn. Ó tèkì PDP ní 16 years láti sọ epo di 87 naira but ó tèkì APC ní ọdún kan láti sọ epo di 140. Ó wá tèkì APC náà ní ọdún mẹ́jọ àti díẹ̀ káṣù sọ pé ọdún mẹ́wàá láti sọ epo di 1200 per litre. Nigeria we hate. Bẹ́ẹ̀ ni Nigeria my country. Bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni ẹ máa gbọ́n táwọn ènìyàn sọ o. Wọ́n ní tó bá ti dọ̀rọ̀ olóṣèlú ṣe é mọ̀ pé wọ́n á náwó yàfùnyàfùn láti lè rí pé àwọn win ṣùgbọ́n wọ́n mọ̀ tán ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ tán ṣe pẹ̀lú bó bá ṣe ná owó yìí wọ́n ti mọ̀ pé àwọn tó máa kó àwọn èèyàn sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ẹ wo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o ọ̀kan tiẹ̀ ló jẹ́ kó yé wa pé òun ò rí ibi téèyàn tó nọ́mà ti ń sọ́pọ̀tì nǹkan burúkú o ṣùgbọ́n Nàìjíríà yìí ó ti ṣẹlẹ̀ Nàìjíríà yìí o. Someone waving cutlass and allowed to go without arrest. Pressure ni ebi ti ba yí ẹ̀jẹ̀ ni ìyà ti pa orí ẹ̀ ni ṣùgbọ́n anyway ṣá mọ̀ pé ìyẹn ò máa dí APC lọ́wọ́ láti lè má win. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé ìbò yín kò wúlò mọ́ nìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ jẹ́ ká pawọ́pọ̀ ẹ jẹ́ ká gba òmìnira wa ẹ jẹ́ á pawọ́pọ̀ ẹ jẹ́ á dìde fún òmìnira wa. Èyí tí aṣẹ́wó ti tó ẹgbẹ́ kan ló máa ṣe ẹgbẹ́ kankan ló máa ṣe kò sí ẹgbẹ́ tó fẹ́ ṣe mọ́ bí kò ṣe pé wọ́n wá kówó jẹ ni. Bẹ́ẹ̀ ni kò sí ẹgbẹ́ tó lè ṣe mọ́. Ẹ wo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi bá wa share ẹ like ẹ subscribe ẹ tẹ̀ sójú ẹ jẹ́ ó yẹ àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá nation ni o la fi ń sọ fún yín pé a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣú ní àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà wò gbogbo ẹni tó bá láò ní délé òun láò ní délé bá. God bless Yorùbá nation. Ó dàbọ̀.